Ilé Awosanya ti pa 50 ọdún. Ekùlé ó gbọ́ kó sọ fún tòkó, kọ́mọdé ó gbọ́ kó sọ fàgbà, kádàn gbọ́ kóró fóúnjẹ wípé ọmọ ìsara àfọ̀tàmọdé ọmọ sákèké àkùrọ̀ funfun nẹ́nẹ́ ọmọ alágẹmọ 16 Aderonke ti pa 50. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Tó fi padọ́ta ọdún nílé ayé. Tó fi ṣàdọ́ta ọdún nílé ayé o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Tó fi padọ́ta ọdún nílé ayé, tó fi ṣàdọ́ta ọdún nílé ayé o. Èdùmàrè ló ṣe tìrẹ níre o. Aderonke o, aya Awosanya o, aya Isaac ṣebí wọ́n ní kẹ́sì mama Victoria, mama Mercy, mama Michael. Létí rẹ̀ bá ń já mọ́mọ́ mi kan o. Bó o bá ti gbóhùn mi kò dìde toró ní lọ́jọ́ òbí rẹ̀, àyájọ́ ní làbí ọ̀sáyé o. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó dá ọ sí ti dùn ní tọmọtọmọ tọkọtọkọ tilétilé. Àṣeyíṣẹ́ mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Aderonke bó ti ṣọdún èyí ó wá ní bùrìbùrì kó o bá wọn jíjẹ sí láyé rẹ̀, wàá máa lọrẹ wàá máa bọ̀rẹ̀. Ọlọ́jọ́ bí ikú kì í pẹ̀ta lójú ran. Mo ní ikú kì í pẹ̀ta lójú ran, ikú kì í pa kínníkínní ojú mi, àrùn kí ṣẹ́ra ti ń bẹ lẹ́sẹ̀ odò. Ikú ò ní pa ọ́, àrùn ò ní ṣe ọ́, ikú tí ó bá pa ọ́ kó máa pọ̀ tá rẹ̀ ni, àrùn tí ó bá ṣe ọ́ kó máa ṣọ̀tá rẹ̀ ní ọdún rẹ̀ lóde. Aderonke Dámilọ́lá ló rán mi wá, àbúrò rẹ̀ ló láwẹ̀rọ kíndàkúndàbọ̀ wá bá mi kẹ́gbọ̀n mi onínú rí ọlọ́kùnrin tí sọ́jọ́ bí lónìí. Dámilọ́lá ló rán mi wá, òun ló ní wá kí ọbí ológun ẹrú, ó ní wá kí ọbí ọlọ́gbọ́n wọ̀fà, ó ló gbajúmọ̀ lóbìnrin. Ní Aderonke gbayì ó gbẹ̀yẹ. Ní Aderonke gbajúmọ̀ lóbìnrin ni ó lábí àmọ́ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lé ní ayẹyẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Dámilọ́lá ló ní nínú kákẹ́ni kágẹ̀ni káṣe ní pẹ̀lẹ́ káṣe tọ́jú ẹni. Ó ní Aderonke gbayì ó gbẹ̀yẹ tí rọ́kọ́ tẹ̀gàn kọ ẹ̀ ó jọ ló lẹ̀ yípẹ́ nínú owó nínú ọlá nínú ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ọlọ́jọ́ bí ìwọ tó ṣàdọ́ta ló ṣọgọ́rùn nínú owó, wọ́n ṣọgọ́rùn nínú ọlá, wọ́n ṣọgọ́rùn nínú ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Eré ọ̀hún wá dilé o, mo lérè ọ̀hún dilé o, eré ọ̀hún dilé bàbá tó bí ọlọ́mọ. Ó káyé láyé ọmọ balẹ̀ tẹ̀sí ní ìsara o, ọmọ ìsara àfọ̀tọ́mọdí, ìnáwó ẹjọ́ ẹni ọmọ Lisa jù wá, ọmọ akóyè arùlú mẹ́gbin, elébìrì kò ṣàmúrò, ọmọ olóde àgbààgbà ti gbà, ọmọ olóde àgbààgbà ti gbà, ọmọ olóde àgbààgbà ti gbà, ọmọ olóde tẹ́rù gbà tó mọ̀ gbà. Ìwọ̀fà ló lọ rú dànù, wọ́n ní bí wọ́fà bá gbàgbà bí ó bá tó kó lọ gba níwájú ilé wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀pọ̀ kẹ̀bí òwúlà ọmọ ọ̀bálẹ̀ lákọ̀ṣù, Adégorú ṣe mọ́ ló ṣe, ọmọ ẹ̀lùkún mẹ́dẹ́mẹ́dẹ́ aráàláyé o. Òṣàmọ́ ní póríkì ẹsẹ̀, ọmọ sákèké àkùrọ̀ funfun nẹ́nẹ́, ọmọ sákèké lọ́nà àkùrọ̀ alágẹmọ 16, ọmọ àbàtà wọlé túrútú, anìkọ̀dákọ̀ gidi ṣe ni wọ́n nílé àwọn bàbá tó bẹ́ ọlọ́mọ. Aderonke o, ìran bàbá rẹ̀ lọ́mọ onímọ́tò àkọ́kọ́ ní ìlú Ìsara o, ọmọ àtètèdélù tí ó lákìtàn, ó káre láyé ọmọ àtètèdélù tí ó lákìtàn, ọmọ eréṣì bàgùgù, ọmọ onímàgùn àyàyó o, ọmọ Ìsara àfọ̀tàmọdí kógun màmá wò ló o, ọmọ olóde àgbààgbà tán, wọ́n ní bẹ́rù bá jẹ́ àgbàtì ẹ̀bí ẹrú, bí wọ́fà bá jí àgbàtì ẹ̀bí wọ̀fà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ àtètèdélù tí kò lórí ìsùn, ọmọ jàǹdà ògbólú ayíwò òye o, wọ́n ní wẹ́wẹ́ kò láṣàlù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó káre láyé ọmọ agbélégbòye àrẹ̀mọ̀lẹ́, ọmọ àpòkẹ́ bí òwúlà ọmọ bàrẹ̀ lákọ̀ṣù, ọmọ olówó ṣe ń báyé ìran bàbá rẹ̀ ní kọ́ náwó kó tó di pé òyìnbó dé lówó òun wá pọ̀ sí, ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ Adésúre, ọmọ ògbókò àlàsà ṣe bí wọ́n ní ké sí. Aderonke o, àṣeyíṣẹ́ mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe nínú owó nínú ọ̀la nínú ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn.
ọmọ wẹ́wẹ́ kò láṣàánú ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ òfin wọ̀yọ̀wọ̀yọ̀ wọ́n ní báyé gbàjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní báyé gbàjẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní báyé tún gbàjẹ̀bú afẹ́ni rẹ̀ ṣọdún alágẹmọ ọdún alágẹmọ mẹ́rìndínlógún nílé àwọn bàbá tó bí ọlọ́mọ aya Isaac mọ̀ dá mi lóhùn wọ̀ ní kẹsì aya wọn nílé Awosanya ọdún ẹ̀ lóde Ìjẹ̀bú mọ́ alárẹ̀ o ọmọ ń ṣe ni òyọ̀yọ̀ má yọ mí ń ṣe ní onílé ìpani Aderonke lẹ̀ ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ ọmọ onígbà àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì kájèjì tó bá ògbólé bàbá rẹ̀ yóò dẹni ẹbọra ọmọ adúọ̀dọ̀bà lòun lóde rẹ̀ mọ́ di ọmọ kọ́gùn máa mọ̀ wọ̀ ló ọmọ olóde àgbààgbà tán ọmọ olóde àgbààgbà ti gbà ọmọ olóde àgbààgbà ti gbà àṣẹ iṣẹ́ mọ́dọ̀ọ́dọ̀ ayọ̀ ló sì mọ̀ ṣe aya wọn ní Ṣàgá Olómù aya wọn nílé ọmọ egúngún ọmọ agẹmọ aya wọn nílé kújà káyè lọ́dà afẹ́kọ́ làdá àfàdálẹ̀ epo aya wọn nílé símẹ̀dọ̀ igi owó agbẹ́dẹ́gbẹ̀bí àkàlà gbogbo tó mọ́ bá ti fẹ́ wá o aya wọn nílé lúkúmẹ́dá ara aráyè o aya wọn nílé àṣàlẹ̀ jẹ̀jẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olóbìnrin ogún ayábẹ̀ nílé ọgbàlẹ́bẹ̀ lóde nílé àwọn ọkọ rẹ̀ gọ̀gọ̀ kórí jẹ́ òpẹ́ Dámilọ́lá ló rán mi wá òun ló ní wá kí ọbẹ̀ ológun ẹrú ó ní wá kí ọbẹ̀ ọlọ́gbọ́n wọ̀fà ó ló gbajúmọ̀ lóbìnrin ó ní nínú kákẹ́ ní kágẹ́nẹ́ ó ní Aderonke gbayì ó gbẹ ẹ̀yẹ tí rọ́kọ́ tẹ gọ̀kan èṣù oníyàyí ó ní wàá gbó bí olúgbógbó ti ń gbó wàá gbó bí olúgbógbó ti ń gbó wàá gbó bí àgbàkan tó fọmọ owó ṣàṣọ̀bọ̀ra ọdún ẹ̀ lóde. má bàa jẹ̀bú èlé o má bàa jẹ̀bú èlé o. ọmọ alárẹ̀ má bàa jẹ̀bú èlé. má bàa jẹ̀bú èlé o má bàa jẹ̀bú èlé o. ọmọ alárẹ̀ má bàa jẹ̀bú èlé. Dámilọ́lá ló ní àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Aderonke òye gbọ́dọ̀ kú láyé o. àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. Aderonke òye gbọ́dọ̀ kú láyé. àtùpà láìṣe gbọ́dọ̀ kú o. àṣeyíṣà mọ́dọ̀ọ́dọ̀ ayọ̀ nílé rẹ̀ Aderonke.